sílẹ̀kùn palẹ̀ ẹ̀kùn dé o àbídìí o lójú ogun kò sí ohun tí wọ́n ń ṣe ní Mẹ́kà tẹ́yìn kì í ṣe lẹ́gbàá lákè wọ́n ń gòkè àràfá ní Mẹ́kà ẹ̀yìn tó lúmọ nínú ilé àwọn bàbá rẹ̀ wọ́n mú mi sẹ́mísẹ́mí ní Mẹ́kà ẹ̀yìn mú mi odògùn lẹ́gbàá lákè nínú ilé àwọn bàbá rẹ̀ ní ẹ̀gbá ara ké máa jó ọmọ má jó òjò lọ́fà kúkú dì í jẹ ni ọmọ àjọgbẹ́rú ni ó ọmọ àjọgbẹ́rú ó má jọgbẹ́ ẹ̀kọ́ nítorí pẹ̀lú ní ìsìlẹ̀ ẹ̀kọ́ kí màmá ìsìn ẹ̀yin lọ́mọ òrùlà àṣẹ̀ká èèyàn tó bá ṣerú ẹ̀ lọ́sàn ní farare lọ nílé ẹ̀yìn ẹ̀ mọ̀ pẹ́pẹ́ méjì kí màmá ẹ̀gá ara wọn níyàn ó jàre bọ́ọ̀kan bá ń ṣe báyìí sí o èkejì á máa pẹ́ báwa náà ní ẹgbẹ́ mọ́ọ̀dé tí mo sẹ́yìn orò kí n tó sẹ́tẹ̀ egun olú orí ẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ní ẹ̀wà fòrò ìyàn mi lé ní ẹgbẹ́ ìgúnyán kan lẹ́fẹ́ ẹni ìró kankan mi nìjọ mo gúnyán kan lẹ́